Hooray! Another 365 days begins with the 22nd of March. Happy belated birthday to you, Miss Abosede Ayodeji Mojisola. Ọmọlọ́jọ́ ìbí òní o, mo kí ọ kábọ̀ sínú ọdún tuntun rẹ lónìí báyìí, yóò yẹ ọ́ kò ní yẹ ẹlẹ́, ó pẹ́ bí wo ìmọ̀pẹ́ tí ń pẹ́ o, tẹ̀lẹ̀ látẹ̀pẹ́ o, ò sì ní bá ọ pọ́njú kú ò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ láṣẹ lẹ́dùnmọ̀rì. Mo gbọ́ mi o, ayọ̀ mi pọ̀ sí ọmọ Ajayi ló kàn sí mi gbọ̀ngbọ̀n, ó kú òní lọ́jọ́ ìbí rẹwà rẹwà Abosede, ó ní kó tẹ̀lẹ̀ látẹ̀pẹ́ o, kó túbọ̀ pẹ́ dáadáa lókè ìpẹ̀lá gba olódùmọ̀rì bó ti mọ̀ rí fún mi. Ìlẹ́wà Abosede ọmọlọ́jọ́ ìbí òní o, mo ṣe bí ọ̀wọ́ lé bàbá tó bí ọlọ́mọ. Ìlẹ́ ọmọ lọ́wọ́ máa dẹ̀ yín mọ́ jẹ ọrọ̀ ẹdán torí ẹdun ló ṣe bàbá yín lórí lọ́jọ́ sí. Ẹyin lọmọ ìjàlùmí ọmọ oyè ọkà ọmọ ìmẹ̀kọ ajílété ni yín. Dàǹdùrẹ́ ajá òkò òǹdà ìjàlùmí yín ọdún ọkà ló ní kókó. Níyàn abara funfun nínú oko ọkà abara pàìpàì. Ọlọ́pọ̀nda mo ṣe bí ẹ̀mẹ́kọ̀ dání o, bẹ́ẹ̀ bá mẹ́kọ̀ dání kẹlọ rẹ̀ ní Èkó. Lẹ́wọ̀ máa fi ònàlẹ̀ nígbà lẹ́yìn lọ́ máa fi bó ṣe lé ọmọ sọ̀bẹ́ dìgbòrò. Wà á gbọ́ òwò ọlọ́dún báyìí ní sápẹ́ rúwé àtẹ̀pẹ́ báyìí látẹlẹsẹ̀ ń tẹ̀nà kó o pẹ́ mi wé mọ́pẹ́ tí ń pẹ́ kó mọ́ ṣe bọ́jọ ọlọ́jọ́ lọ láṣẹ Èdùà. Abosede Ayodeji Mojisola o, ti ṣọdún yìí náà wá ṣọ̀pọ̀lọpọ̀ nínú owó nínú ọlá ohun ìgbéga àti àlàáfíà. Ọdún yìí á tù ọ́ lára ọkùnrin le kókó mọ́ láṣẹ olódùmọ̀rẹ̀ mọ́ yẹ́sì kọ́mí sáńgà ọ̀f. Happy birthday to you once again.